nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun yìí àbí kò dùn mọ́ wa nú ni mi wá rí kí ọ̀pọ̀lọpọ̀ wa ká celebrate ẹ̀kẹ́ tá a bá celebrate nǹkan tó ṣẹlẹ̀ lọ́ṣun ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ kọ́rọ̀ máa yé wa kì í ṣe wípé bí à ń celebrate àkọ́ọ̀dì ọ̀pọ̀lọpọ̀ wa tá a like politics kì í ṣe pé à ń celebrate accord no kò dẹ̀ ṣe wípé à ń celebrate failure àwọn APC èmi sọ fún yín pé à ń celebrate iṣẹ́ tí ìwà tèmi tá ti bẹ̀rẹ̀ láti yọ ọdún bíi mélòó kan sẹ́yìn iṣẹ́ yẹn ni èmi ní kí ìwà tèmi kájọ celebrate ìyá mi bàbá mi torí tí ìwà tèmi ò bá máa pariwo orí pálágbẹ̀dẹ tó lurin gbẹngbẹngbẹngbẹng lójú kan wọn ló ní nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀ ni tí ò bá wá rí bẹ́ẹ̀ ara nǹkan tá a fẹ́ mú jáde lójú ẹjọ́ rírò tá à ń rò bẹ́ẹ̀ ni wípé àárí nǹkan rò mọ́ àwa dàbí pé à ń repeat the same thing every day ọ̀pọ̀lọpọ̀ ó ti wá sun yín ẹ wo yèyé dára ẹja fi wọ́n sílẹ̀ jàre wọn rẹ́dì wọn ṣe gbá mo ní ẹ má jẹ́ ó sùn wà kàkà kó rẹ̀wọ̀ ẹja múrẹ̀ rodò ká lọ fi ṣọmọ ẹja lóore ara iṣẹ́ yẹn náà lélẹ́yìí nǹkan ti bàjẹ́ jìnnà díẹ̀díẹ̀ ló máa change má sí mi tí wọ́n bá ló sún ẹ tó rẹ̀ ṣé òyìnbó lòun ẹ̀sọ́ tí kò wá ṣe ni sọmọ yíbò ni kò wá ṣe àbí nọ́dánà ni kò wá ṣe ìwà àtẹ̀mí ni àwa wo òríjìnà ọmọ kọ́kọ́ òtù àjíire Yorùbá àwa la máa túnṣe torí iṣẹ́ wa ní ilẹ̀ bàbá wa ní ó ti gbàgbé orin yẹn ni ó ní kò síbi tó dàbí ilé lẹ́yẹmíkẹ́ o kò má síbi tèmi ń fẹ́ ju bí tàbí mi lọ ìlú owó ìlú ọlá nílẹ̀ Yorùbá o wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ níbẹ̀ ó ti yé wa ìlú owó ìlú ọlá nílẹ̀ Kóòtù àjíire wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ níbẹ̀ ó ti yé wa wọ́n ti forí wa sọlẹ̀ síbẹ̀ ìtẹ̀síwájú ìrànkọ́ òtù àjíire ó ní kí ìwà tèmi máa wá má rò wípé gbogbo nǹkan tó ti bàjẹ́ tipẹ́tipẹ́ ẹyọ iṣẹ́ ọdún 3 ọdún 5 àbí ọdún 10 olóńbọ̀ wa túnṣe láéláé má jẹ́ kí rẹ̀wẹ̀sì mú ọkàn ẹ má jẹ́ kí rẹ̀wẹ̀sì mú ẹ nǹkan rí kan kò kì í gbà kan ṣòun ìwọ ló máa tagídí bọ́ ṣó ti wá rí bàbá gbégbá bí wọ́n bá blọọkì wa ń bẹ̀ bó nílẹ̀ bá tún dàrẹ́tì wá gbà bòmí ẹ̀jẹ̀ á máa lọ bó bá ṣe ń lọ ni mo ṣe sọ fún yín pé bí ìrìn àjò yẹn bá ṣe ń lọ lẹ́lẹ́lẹ́ jẹ́kẹ̀mí àti ẹ̀ka máa ṣe kí ni ká máa bá ara iṣẹ́ ọwọ́ àtẹ̀mí òun ìwọ àti èmi òun ló ṣẹlẹ̀ ní Ọ̀ṣun abẹ́yìn orí nǹkan táwọn Ọ̀ṣun ṣe ni lórí ọ̀rọ̀ ìbò Ọ̀ṣun state àwọn ọmọ Ọ̀ṣun state mo gbé kùndùsì fún yín torí pé ẹ ti fi nǹkan rẹ ẹ ti fi lọ́lẹ̀ nílẹ̀ Yorùbá nǹkan tẹ́ ṣe lórí ìbò ní Ọ̀ṣun state lánàá fún bàbá Adeleke ẹ mọ̀ o ẹ tí mọ̀ o tó bá yá ẹ máa bẹ̀rẹ̀ sí ní mọ̀ because gbogbo ilẹ̀ Yorùbá tó kù ẹ ti pè wọ́n níjà báyìí ẹ ti pè wọ́n níjà ẹni gọ́vnà tó bá bíire ìwọ become gọ́vnà kó má ṣiṣẹ́ iṣẹ́ tó o bá ti ṣe sílẹ̀ òun ló máa determine second term ẹ either o jẹ́ gọ́vnà senator even as a senator ìwọ má jẹ́ ká gbóhùn ẹni house níbi tó ti ń defend constituency ẹ tó ti lanu tó sọ̀rọ̀ tó yẹ kó sọ kó defend wọn dáadáa ká gbọ́rọ̀ lẹ́nu ẹ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ senator tẹ́ wà ní house tá kì í rí yín àárín ọ̀pọ̀lọpọ̀ yín àárín yín rí nínú house àárín yín ká sọ̀rọ̀ rí ẹ̀dẹ̀ ń gba sálárì ẹ̀dẹ̀ máa ṣe senator ẹ̀dẹ̀ ń gbowó látọ̀dọ̀ ìjọba ṣe rí ọbẹ̀ ti bá ìdí gbogbo yín báyìí Yorùbá ti jí Yorùbá ti jó o a ò sùn mọ́ o dátì ẹ̀wọ̀n Ọlọ́run mo ní greatest Yorùbá race o àmọ́ra wa ẹ jẹ́ ká yìn Olúwa inú yín ò dùn ni bínú yín bá dùn níṣẹ́ ló yẹ kẹ́ máa tẹ lọ́ọ̀fù ni tí ìmọ̀ rírì nǹkan tó ṣẹlẹ̀ lọ́ṣun àní kò ń ṣe ìwọ tó like politicians tó ò fẹ́ belong tó ò like politics kì í ṣe victory bàbá Adeleke là ń bá celebrate kì í ṣe downfall APC là ń celebrate bí ò ṣe iṣẹ́ tí ìwọ àtèmi gbé dání ariwo ta tẹ́ pa tipẹ́tipẹ́ bẹ́ẹ̀ ni àwọn aráàlú la máa dìtámì ìgbésí ayé wa tá a bá fẹ́ kí ilẹ̀ Yorùbá kó ní ìtẹ̀síwájú kó ní àtúnṣe kó gòkè àgbà iṣẹ́ ọwọ́ ìwọ àtẹ̀mí ni àwọn politicians jọ mọ̀ wípé àwọn ni wọ́n bá yé gbogbo nǹkan tó bàjẹ́ ńlẹ̀ Yorùbá tó bàjẹ́ bẹ́ẹ̀ ni tá bá sọ wípé àwọn Fúlàní wọ́n wá ń gbógun tiwa ta ló ṣílẹ̀kùn fún Fúlàní ta làwọn tó gbàbọ̀dẹ̀ fún Fúlàní torí tí ògiri wa tí ò bá lanu ṣé aláǹgbá wèrè kọ́kọ́ lè dédé la ògiri kó wọbẹ̀ láíláí ògiri máa ti sán tí aláǹgbẹ̀yìn á máa wò á ti máa fojú wò pé ògiri yìí ti ń sán o á máa dúró dìgbà tó bá rí pé ó ń ṣe díẹ̀ títí tá fi rí àyè pọ̀ wọnú ẹ̀ tá a bá ní àwọn nọ́dánà wọ́n ń gbógun tì wá
àwọn wo gan ni genesis architect ogun tí àwọn northerner tó ń gbé ti wà lẹ́ni tó di wàhálà tí àwọn mọ̀nàfìkì tán wá sọra wọn di wèrè sí wa lọ́rùn. àwa aráalé àwa la ṣílẹ̀kùn fáráàta, àwa la fàyè gbà wọ́n, àwa la pè wọ́n lọ síbi tí kò yẹ kán lọ, ohun tí kò yẹ kán mọ̀ níbi tí kò yẹ kán dé, everything about Yorùbá sí finish. àwa là ń fi wọ́n mọ̀ bẹ̀, àwa là ń sọ gbogbo ẹ̀ sí wọn létí nítorí peanut, owó tí ò là kankan, nítorí owó tí ò nítumọ̀, tí ò lórí, tí ò nídìí, owó tí gbogbo yín gbà tẹ́ fi máa ba nǹkan jẹ́ tí gbogbo wa tó wá pa wá lóǹgbẹ́ sìn, gbogbo bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe ń yàtà tá à ń súnfẹ́ nísìn wípé nǹkan ò lọ bó ṣe yẹ kó ṣe lọ ńlẹ̀ Yorùbá. àwọn ọmọ àlè àárín wa tó jẹ́ wípé nítorí àti jẹ títí wọn nìkan àti mu títí wọn nìkan, owó tí wọ́n máa gbà ní ìṣẹ́jú yẹn tó máa ná tán, tí ebi tún máa pa wọ́n tó tún máa nídìí owó míì tó bá ti gba owó yẹn wọ́n á wá sílẹ̀kùn sílẹ̀, gbogbo nǹkan á wá bàjẹ́, á wá máa lọ lódìlódì, gbogbo nǹkan wá bàjẹ́ débi tó dé sí, ó wá kẹni tó máa túnṣe, oníkálùkù ń sá lọ sẹ́yìn. ṣùgbọ́n a dúpẹ́ gbogbo wa tá a dúró tá a rí wípé àríbò míì lọ, ilẹ̀ bàbá wa ni kò sẹ́ni máa túnṣe, tá à ń kó bájú, tá à ń kó bá mọ́tìlẹ̀lẹ̀ wá lóko àti oríṣiríṣi difficulties tí wà tèmi face, ṣùgbọ́n tí a give up. Kudos to you and kudos to myself. ó yá bá mi kí rẹ kú oríire ń bẹ̀ yẹn, wọn ò ní kí ẹ, kò sẹ́ni tó ń bọ̀ wá kí ẹ kú iṣẹ́. èmi mo mọ rírì yín, èmi mọ rírì iṣẹ́ yín nílẹ̀ Yorùbá. bí mi ò bá mọ̀ yín one after the other individually, ìjọ́kíjọ́ tí mo bá dé Nàìjíríà máa mọ ọ̀pọ̀lọpọ̀ yín, a dẹ̀ máa jọ be happy together. I can't wait to meet every one of you. I said that mo mọ rírì yín, mo sì mọ rírì ara mi. bẹ́ẹ̀ bá kí mi máa kíra mi, wà láì mo yínra mi, ṣojú tún tì ẹ́ ni, ó tún lè yínra ẹ, kọ́ síbẹ̀ kó yínra ẹ, iṣẹ́ ló ṣe. mo mọ rírì ẹ, onílẹ̀ mọ rírì ẹ, àrọ́mọdọ́mọ tí wọn ò ní dé bá generation ìwọ àtẹ̀mí táwa ń ṣiṣẹ́ fún, tá à ń tú ilẹ̀ ṣe fún nísìnyí, tá à ń tú ilẹ̀ Yorùbá ṣe fún, wọ́n ń bọ̀ wá dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá, wọn á dúpẹ́ lọ́wọ́ ìwọ àtẹ̀mí. má jẹ́ kó sú ẹ, má sì jẹ́ kó rẹ̀, òun lórí tí mò ń kọ fún ẹ. Congratulations to us. a ṣe gudugudu méje yáyá mẹ́fà, Ọlọ́run iṣẹ́ wa ń yọ díẹ̀díẹ̀. bẹ́ẹ̀ ni o, tó bá wá rí bẹ́ẹ̀ jẹ́ agbọ́ nǹkan tí bàbá ti bẹ̀ tán sọ ń bì. So the other handball ni kàn fàyè lẹ̀ fún Bánjí ló máa wọlé bẹ̀ sà. bàbá ẹ ṣe bí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ kan tó ṣe mo sọ ti Adédìbú. bẹ́ẹ̀ ni àwọn gbẹ̀gẹ̀lẹ̀ mẹ́rin Adélabú mo sọ fún ẹ. ṣùgbọ́n nǹkan táwọn èèyàn sọ ni pé power of government wà ń bẹ, òun ló wà nípò, òun ló wà lójókòó sórí gómìnà ń bẹ. òun kọ́ ló ń ṣiṣẹ́ níbẹ̀ tẹ́lẹ̀ ṣe bí kí lorúkọ bọ́ọ̀ì tó ń ṣiṣẹ́ kí lorúkọ ẹ̀ṣẹ̀ òun ló ń ṣe gbogbo ẹ̀, o ti rí speech tó kàrí lójú májú ẹ̀rín kó ká speech náà fi tó bá máa jó ibi jó ẹ̀ lárí throughout. ṣùgbọ́n wọn ní kí ẹ lọ fi yin Ọlọ́run ni. ẹ ṣàtò ìgò tó Ọlọ́run ní Nàìjíríà, ẹni tó rọmi sínú ìgò yìí kò lè wọnú ìgò. nígbà tí Jésù máa ṣe tó gòkèrè ọ̀run lọ bá bàbá ẹ̀, ó kàn jó kọ̀ ẹ́ pé ó yan ijó láàyò ní ijó kẹlẹ̀ yàn ijó kọ́ lè yàn fẹ́ wá rí action ní sáà. ó kàn kó jáde síta ní Ìkẹjà ní kò bẹ̀ sí ijó, wọ́n á máa wò ẹ́ bí wèrè. ṣé ijó gidi ní àbọ̀kàn fi ṣe exercise? ọdún owó wálẹ̀ láti ìgbà tó ṣe gómìnà owó ètì ẹ wálẹ̀. bàbá ti bẹ̀ tán, dádì ti bẹ̀ tán, ṣé dáadáa lẹ́wà ẹ kú ọjọ́ mẹ́ta sà, ṣe ti rí dádì. àwọn nǹkan kan wà táwa máa sọ fún yín gẹ́gẹ́ bí ọmọ lẹ́yìn yín, ẹ má bínú, mo ń try láti sọ́ọ̀tì TikTok wa ni o. Tikitiki. There are so many things tí mi tí mọ̀ nípa TikTok yẹn, mi tí ní time. ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa a ti wà lórí TikTok. ẹ gbọ́ nǹkan tí bàbá wa Tíbẹ̀tán sọ, Prophet Tíbẹ̀tán. ẹ káalẹ́ bàbá, ṣé dáadáa lẹ wà? ẹ lè rí gbogbo nǹkan tán bàbá, gbogbo nǹkan tán lẹ máa, gbogbo nǹkan kọ́ lẹ máa mọ̀, gbogbo nǹkan kọ́ lèèyàn ń rí. èèyàn tó bá ti mọ gbogbo nǹkan tó ń rí gbogbo nǹkan ó ti dọlọ́run. bàbá ẹ máa be calming down, ẹ má jẹ́ kó jẹ́ pé gbogbo nǹkan lẹ máa sọ wípé revision sí. ṣẹ́rí tó bá ti ń pọ̀ jù báyìí lọ, àwọn èèyàn máa take yín for granted. even ìgbà tí Ọlọ́run bá rí lè kọ́ sí yín gangan tẹ́ ẹ bá rí ìran yẹn tọ́lọ́run fún yín rí, tẹ́ ẹ bá sọ, ọ̀pọ̀lọpọ̀ ò ní fẹ́ believe yín mọ́ wípé àwọn fake prophet yín ó ti pọ̀ jù, prophecy yín sorry, wípé àwọn fake prophecy yín wípé ó ti pọ̀ jù. ẹ be calming down daddy, especially ṣe rí ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run alààyè, the way tó ṣe wá jẹ́ wípé àwọn politician lẹ wá ríran sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. mo notice wípé gbogbo bí nǹkan bá ṣe ń lọ lẹ máa ń fi ọkàn bá lọ.
ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dẹ̀ máa ń pè yín tẹ́ máa ń bá yín sọ̀rọ̀ from àwọn ọ̀rọ̀ tó bá yín sọ ẹ̀ rí idea ń bẹ̀ but coming out to be telling us pẹ̀mí Ọlọ́run ló sọ fún yín ó kù díẹ̀ káàtó o lórí eléyìí tẹ́sán ibáyìí bàbá ti bẹ̀ tán ọ̀pọ̀lọpọ̀ láàmú yín ní prọfẹ̀tì onírọ́ ó dẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ kàn jẹ́ ká ṣe níwọ̀ntúnwọ̀nsì ní kíni o níwọ̀ntúnwọ̀nsì òun ni kẹ́ jẹ́ ká ṣe tó bá wá rí bẹ́ẹ̀ mo ń bọ̀. ó ní fídíò tí mo fẹ́ play fún yín ni kí n má fídíò pọ̀ ń bí ìkànnì kí n má lọ ṣe mistake gbé ilé okay ó dẹ̀ pọ̀ mi. And you are still going to Yoruba churches. By now, you are still a member of Mountain of Fire, Winners, Deeper Life. What name them? You are an Igbo and you are still a member of a Yoruba church. I lay generational curse on you and your generations. It shall not be well with you and your family. You are an Igbo and you are still co-joining yourself to Yoruba churches upon what is happening in Nigeria. An Igbo sensible man and woman, an Igbo sensible person, you are still worshiping under the umbrella of Yoruba man's church. I lay generational curses on you. It shall never be well with you, your family, your generations. Yes. Because the more you guys go away, the better for us. Because you guys are leeches. You guys are leeches. You are everywhere, constituting nuisance, propagating nonsense. And every Yoruba child will never grow old. Yes. Unapologetic about it. Every Yoruba child will never grow old. I don't wish you to get old. You die as a youth. If I begin to talk about patterns and structures of tribes or people, one of the worst people are Igbos. When I say worse, many of them, you know, Yoruba people, they respect their king. They can lie down. And that's why they have great kings in Yoruba land. You go to Edo State, you see Oba of Benin. You go to the north, you hear about Sultan of Sokoto. But in Igbo land, you don't have any such, no revered king in Igbo land as a whole. No revered king that if you come out to say, hey, this, and it will be that. No, if he says, you will see a billionaire that will challenge him. You know, majority of the Igbo people believe in their money. When the Igbo talk, I say, Keyona, Kego Nekongwe, Ojiego. Are you sure you are hearing me? Yes, sir. They are one of the worst people when it comes to honor. Yoruba, they will dobale. Hausa, when they see their king, they will lie down. They see someone greater, they will lie down, Rankadede, and all of that. Igbo. Hold on, you didn't hear the name SUV, Okwote Keneze. You know the meaning of Okwote Keneze? That means the one that stands to greet the king. That means if they go there, they will shake the king. You see people like Obasanjo president, when they go to Oni of Ife. Have you seen the video where Obasanjo prostrated? And Obasanjo is senior to Oni of Ife by age. But Obasanjo knows that you cannot fight an institution. It's not just Oni sitting on that throne, it's deity sitting on that throne. Yes, sir.
You see what is happening, my people? Ẹ̀yin èèyàn mi, ṣe rí bí gbogbo nǹkan ṣe ń lọ. Ṣe rí àwọn fídíò báyìí. Ó sad láti lè máa play, but I think we have to. A ní láti máa play fún wa kí a lè mọ ibi tí ogun ti ń ja ìwọ àti èmi. Kí a lè mọ bá ṣe máa múra. Kí Christian ni wa máì tí wá sí mi torí láàrin ọ̀tá la wà ká máa ṣọ́ra. Torí tí somebody like me tá bá ń sọ fún ra wa wípé ní inú Nàìjíríà lénìí ọ̀tá pọ̀ fáwa ọmọ kóòtù àjíire ọmọ Yorùbá o. Ọ̀tá pọ̀ fún wa, as a matter of fact, ọ̀tá ló yí wa ká, kò ṣe pé ọ̀tá ló pọ̀ fún wa, ọ̀tá ló yí wa ká. Kó tó di wípé President Bola Ahmed Tinubu become president, wọ́n láìkì wa. Ìgbà tí bàbá Tinubu tún wá wà ń bẹ̀, hatred yẹn ó wá skyrocketed bàjẹ́. In fact, mi ò mọ̀ bẹ́yẹ̀ ṣì rí mi lórí Facebook àti YouTube o, mi ò rí kọ́mẹ́ǹtì yín o, ẹ jọ̀ọ́ ẹ kọ́mẹ́ǹtì o. Ẹ̀yin lẹ máa ń jẹ́ kó máa flag mi, ìgbà tẹ́yin náà máa sísẹ̀ ẹ̀ ní kọ́mẹ́ǹtì ẹ̀ ní like ẹ̀ ní share ẹ̀ ní ṣe kankan. Ẹ bẹ́ wa kọ́mẹ́ǹtì náà Àkàndé ní mú yín lọ́wọ́. Mi ò mọ̀ bó ṣe ń tú àṣírí aláṣírí, láìfọ ẹni ẹlẹ́ni ò kan èmi lọ́dọ̀ ti tèmi. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá òun lèmi yàn láàyò. Mi ò mọ̀ bó ṣe lè ṣe yẹn. Mo mọ̀ pé tó bá yẹ pé à ń treat fuck up àwọn ẹni ẹlẹ́ni, ọkọ báyàwó ọ̀rọ̀ tí òkun wà tèmi, mi níbẹ̀ yẹn kẹ́ like kẹ́ love. But this is the only thing I can do. I'm sorry. If you are with me, ẹ bá jẹ́ gaga mẹ́ta lẹ ń wò mí. Àkàndé ní mú yín lọ́wọ́. I need your support. Don't just watch me. Support me. I need you. Ẹ máa bá mi tẹ like, ẹ gbọ́ wọlé, ẹ máa tẹ non-stop, ẹ tẹ love, ẹ comment, ẹ bá mi share. Thank you for doing so. Báyẹn sọlọ. Ṣé rí àwọn fídíò báyìí because ibi tí àwọn ọmọ Yíbò yìí tí wọ́n ti ń ṣe tán ti ń record àwọn kìíní lórí TikTok, wàá rí àwọn ọmọ Yíbò bọ́n ṣe kún bẹ́ẹ̀, wọ́n dẹ̀ máa fúnra wọn ní support, ṣùgbọ́n wọ́n fi ṣe ẹ̀yin Yorùbá. Báyẹn play ẹ̀yẹn bẹ́yẹn, inú burúkú ti ń bí àwọn kan ti ń rí mi bí tribal bigot torí àbòsílẹ̀ wálé ayé wá ṣe. Torí káwọn ọmọ Yíbò lè sọ wípé ẹ̀yin ò ṣe tribal bigot, bẹ́ẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ́bọ́n gbé yín ré, kán gbé yín ṣépè tọmọtọmọ tẹ̀ràn kó mú yín, kò ní ọjọ́ tó ń bọ̀ wá love yín, ojú ayé tẹ̀kàn ṣe kàn ń fìyà jẹra yín, ìyà lórí ìyà ní fún yín, kò change anything, kò sọ́jọ́ tọmọ Yíbò ń bọ̀ wá love yín. The earlier the better you will realize the whole thing and fight for your life. Bó o bá wá fight fúnra ẹ, ó sì rántí ọmọ tó gbé dání, rántí ọjọ́ ọ̀la ọmọ yẹn, rántí àrọ́mọdọ́mọ tọ́mọ yẹn máa bí, kó jẹ́ ká tètè fọwọ́sowọ́pọ̀. Ká ṣe kí ni? Ká ti wèrè bọlẹ̀, ká fi wèrè pọ́ọ̀tì wèrè. Ó ti pẹ́ táwọn ọmọ Yíbò ti máa ń jó pàlóńgò lórí wa, tó ti máa ń halẹ̀ mọ́ wa. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn wípé kí ni ẹ̀ṣẹ̀ ọmọ Yorùbá gangan? Kí ni nǹkan tí Yorùbá ṣe fún ọmọ Yíbò tó le tẹ́tẹ́lẹ̀ tó fi jẹ́ wípé bí ikú pẹ́ ni pé kí gbogbo nǹkan Yorùbá kó ṣe kí ni? Bẹ́ẹ̀ ni kó kàn déédéé parẹ́ kúrò, àti àwa tá a jẹ́ Yorùbá bẹ́ẹ̀ ni ká déédéé become Igbo, bẹ́ẹ̀ ni kí gbogbo nǹkan tó jẹ́ titi Yorùbá kọ́kàn déédéé pè é ní Igbo, àbí kọ́kàn déédéé sọ wípé nǹkan everything about Yorùbá o wọ́n ti yí padà, kò sí àwa mọ́, àwọn ló wá ń jẹ́ Yorùbá. This is the only thing tí mò ń ẹ̀sẹ̀ tó ń wù wọ́n láti ṣe. They want to take over everything about Yorùbá, the name, the culture, the land, name anything. They want to take over of everything. Ṣùgbọ́n bó ṣe ń gbìyànjú tó bẹ́ẹ̀ láyé wọn ń jóná sí, bóyá ń gbìyànjú tó bẹ́ẹ̀ náà dèrò ẹ̀yìn sí, bóyá ń gbìyànjú tó ṣe ń gbógun ti ìran Yorùbá àti everything about Yorùbá tó bẹ́ẹ̀ ni politically ni wọ́n ń jóná. I can tell you and I will bet it with you today, either you believe it or not. Apabio tó jẹ́ number 3rd citizen kì í ṣọmọ Yíbò o, àwọn area Calabar ní south o. Tẹ́ ẹ bá sọ wípé lè ní number 4 citizen Yorùbá, number 2nd northerner, number 3rd south. Ọmọ Yíbò dà, they are nowhere to be found because of their hatred. Tó bá ní kàn jókòó round table lẹ́ni that we want to discuss something crucial about Nigeria, àbí anything important, ẹ lè rí ọmọ Yíbò ńbẹ̀. Kí ló fà á? Nítorí ẹ lè ṣe rí tán sunkún kiri marginalization. It is not about marginalization. They are the one that marginalize themselves.
because they have never seen anything good in any other tribe or any other ethnic nínú ayé wọn. Ọmọ Igbo believe that they are the only meaningful thing on earth. Àbí kò yé yín, the fact wípé àti máa wà lousy bí titi wọn, the only thing they knows how to do most is lousiness. An empty barrel ló máa ń pariwo, àwa Yorùbá ò kì í ṣe empty barrel. Ṣé rí àsìkò tó máa pariwo nǹkan tí ò sí, tí ò lọ, tí ò ṣe? Ó ti ń disturb me. Ẹ má bínú, mo wà distracted níbí ni. Time táwọn fi ń pariwo tán pariwo. Àwa Yorùbá, àwa ń ṣe kí ni? À ń ṣe ilẹ̀ wa. À ń ṣe kí ni? À ń ṣe ilẹ̀ wa. À ń gbé gbogbo nǹkan ilẹ̀ wa. À ń build nǹkan tó ti bàjẹ́. À ń túnṣe èyí tí kò gbọdọ̀ bàjẹ́. Aṣá ń kó bájú, à ń kó bá mú. Ṣùgbọ́n wọ́n ń jealous wa bá ṣe ń kó bájú, kó bá mú. Èyí tó yẹ kán gbárùkù mọ́ ti tọ̀dọ̀ titi wọn. Ọ̀dọ̀ titi wa táwa ń ṣe yẹn, òun náà ń gbógun tì. Wọ́n believe pé bàbá ṣe ń tún nǹkan ṣe tá à ń kójọ ńlẹ̀ Yorùbá. Hatred wọn á máa scatter. Àbá jẹ́ kí ọmọ Yorùbá ká hate ara wa. Bí àṣà àwọn ọmọ Yíbò. We love ourselves majestically. Kìkìdé olórí burúkú ọmọ àlè àárín ọmọ Yorùbá tí wọn kì í ṣe òríjínà ara wa, bóyá bàbá wọn náà ti pẹ́ nílẹ̀ Yorùbá tán bí wọn sọ́dọ̀ wa tán wá ń claim ọmọ Yorùbá. Àwọn ni òríjínà ọmọ àlè tó ń kógun ja ilẹ̀ kóòtù ajíire Yorùbá nípa ẹ̀sìn àbí anything nípa Yorùbá. Kìkìdé olórí burúkú ọmọ àlè, ọmọ original first class ọmọ àlè tí wọn kì í ṣe nídìí ìyá nídìí bàbá, tí wọn bá wa tán tó jẹ́ wípé àtọ̀rìn wa ní ìyá àti bàbá wọn tó wá bí wọn sọ́dọ̀ wa. Àbí kò yé yín? Àwọn ni wọ́n máa lọ sásá bẹ́ẹ̀ sìn, tí wọ́n máa fi ẹ̀sìn gbógun ti gbogbo nǹkan tó wà meaningful ní ilẹ̀ wa. Àwọn náà máa sọ wípé nǹkan táwa ń ṣe tí ayé wa fi ń gúnrégé, a ní láti bàjẹ́ nítorí wọ́n ti gbàbọ̀dè fún pẹ̀lú àwọn ẹ̀yà tó pọ̀. Kì í ṣe ọmọ Yíbò nìkan ló fẹ́ rẹ́yìn ọmọ Yorùbá. Àwọn Àrẹwà náà fẹ́ rẹ́yìn àwọn ọmọ Yorùbá, because Àrẹwà àwọn Fúlàní Caliphate wọ́n believe nínú gbogbo north kò sí. Ọmọ náà mo ti bẹ̀rẹ̀ kínní láìmọye ìgbà yìí pé ẹ̀yà mélòó lẹ́tí ẹ̀ mọ̀ tán kó papọ̀ tán pè ní north, torí ta bá ń rí fásitì sí northern part of Nigeria, majority máa ń believe yìí pé Fúlàní nìkan ni. Ṣùgbọ́n ẹ̀yà mélòó, bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ̀yà mélòó ló mọ̀ jọ, ẹ̀yà mélòó ló mọ̀ tí ó wà tí wọ́n fi ń pe north ní north? Ó lè bá mi dárúkọ wọn sí orí ètò lọ́wọ́ ẹ̀, kó bá mi kọ́, yálà lórí TikTok àbí lórí Facebook tó ti wò mí àbí lórí YouTube. Bá mi kọ́. Ẹ̀yà pọ̀, àwọn Benue ńkọ́, àwọn Ibibio ńkọ́, wọ́n pọ̀ ń bẹ, àwọn Haúsá ńkọ́, bóde yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò dá kankan mọ̀ mọ́. Àbí kò yé wa báyìí? Àwọn ẹ̀yà pọ̀ ń bẹ, àwọn ẹ̀yà tó pọ̀, àwọn Fúlàní ti kọ́ńkà wọn. Wọ́n ti ya àgbàdo, wọ́n ti hà, wọ́n ti fi sí wọn lẹ́nu. Ọpẹ́lọpẹ́ President Bola Ahmed Tinubu tó débẹ̀, òun ló ṣẹ̀ṣẹ̀ ńlá wọn lóhùn wípé ẹ ti sùn fọ́nfọ́n ti fọ́n, ẹ jí dìde lójú oorun olóorun òfò, lánú sọ̀rọ̀ sókè, àsìkò sọ̀rọ̀ sókè láwà, you are part of Nigeria. Ó ti wà lórí ilẹ̀ yìí kí Fúlàní tó dé, sọ̀rọ̀ sókè wèrè. Tẹ́ bá rí lẹ́nìí, àwọn ọmọ Haúsá wọ́n ti ń wà vocal, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti kọ́ńkà àwọn, wọ́n ti ń ta bíọ́bíọ́ náà. Àwa ló kù, wọ́n wá believe pé torí wọ́n ti believe, wọ́n believe o, headed by Sultan. Wọ́n believe pé wọ́n ti kọ́ńkà north, gbogbo ẹ̀yà tó kù ní north, wọ́n believe wọ́n ti kọ́ńkà àwọn, kò sí agbára kankan lọ́wọ́ wọn. South ló kù tó fẹ́ wá kọ́ńkà. Wọ́n wá wò wípé ẹ̀yà Yorùbá àgàgà tí Ìgbò nǹkan kékeré ni wọ́n mọ̀ nǹkan tó wíkì wọn, wọ́n dẹ̀ ti ń lo nǹkan tó wíkì wọn, wọ́n ti ń lò fún wọn. By the time tí Mùsùlùmí bá máa generated dáadáa ní Igbo land, ó máa wọ́ọ̀sì ju tilẹ̀ Yorùbá. Ẹ̀yẹn máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ sọ́dọ̀ tí wọ́n yẹn. Wọ́n wá wò wípé ọ̀nà wo náà lè gbà wọlé sí wa lára. Fídíò tí mo play last ó ní fídíò kan tí mo máa tútù play fún wa sí yìí. Tẹ́ máa gbọ́, àṣẹ ọmọ Yorùbá àti gba ẹ̀sìn, àṣẹ ọmọ ìran ọmọ kóòtù ajíire Yorùbá, àṣẹ wọ́n ti ń ṣe ẹ̀sìn Mùsùlùmí kí àwọn Usman Dan Fodio ti Northern kan tó gbé ẹ̀sìn Mùsùlùmí wá sí North. Àṣẹ ìran ọmọ Yorùbá ti ń practice ẹ̀sìn Mùsùlùmí kí Usman Dan Fodio bàbá Sultan of Sokoto ṣe wá ráyé yín.
mi ò mọ̀, èmi kàn dé ń sọ̀rọ̀ ní bí ẹni olè ṣe fi sí mi lẹ́nu wípé ẹ̀yin ìran Yorùbá náà ó ti pẹ́ tẹ̀yin náà ti practice ẹ̀sìn mùsùlùmí, àsìkò ti tó tẹ̀yin náà ó yẹ kẹ́ ti lè yan adarí lórí yín tá máa gbẹnu sọ tẹ́ ẹ lè máa lọ direct pẹ̀lú àwọn bóyá ẹni ìkọ́ṣe pẹ̀lú Saudi or any other Islamic country pé kinní kan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ á sọ pé kinní kan. Àṣé ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá ti ń practice ẹ̀sìn mùsùlùmí kí Usman Dan Fodio tó tẹ̀ tó ronú wípé òun fẹ́ gbé ẹ̀sìn wá sí nọ́ọ̀tì láti wá sọ fún wọn pé there is a religion tó ń pè ní Islamic, lẹ́yìn dẹ̀ tẹ̀ tún wá gbà láti lọ kọ orí yín bá a bẹ́ẹ̀ sọ́tàn lẹ wá rí sọ́tàn bí Ọlọ́run yín, ojúmọ́ gbà mí tì fún yín o. Ní nǹkan tẹ́ ti ṣe tó yẹ kó jẹ́ wípé sọ́tàn gangan irú sọ́tàn ló yẹ kó wà lọ́ndà yín, báwo lẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá ṣe ṣe, irú àbọ̀dé wo lẹ gbà, kí ló ṣe yín, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ fi gbà láti sọ orí di ìdí mọ́ra yín lọ́wọ́ tẹ́ ẹ wá di ẹrú lábẹ́ sọ́tàn lẹ́ni, sọ́tàn ló yẹ kó jẹ́ ẹrú lábẹ́ yín because ẹ̀yin ti practice ẹ̀sìn mùsùlùmí kí bàbá great grandfather sọ́tàn tó dé. Usman Dan Fodio supposed to be under you, or better still nọ́ọ̀tì làwọn tẹ̀dó sí ìgbà tẹ́yìn tí ń practice ẹ̀sìn káwọn tó gbé ọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí dé nọ́ọ̀tì, kí ló wá dé tẹ́ jẹ́ kí wọ́n fi mọ ní nọ́ọ̀tì bẹ́ẹ̀ kẹ́yìn tilẹ̀ Yorùbá kẹ́ dá dúró lórí ọwọ́ yín kó ní kálukú máa ṣe títí ẹ̀, ṣé dandan ni kẹ́ ẹ kópa ni, ṣé bó ṣe wá sọ yín di ẹrú nísìnyí tó wá di wípé tí ẹ bá ti dọ́dọ̀ sọ́tà kẹ́ ẹ lọ jẹ ìgbẹ́ ìdí màálù nínú ẹ̀sìn mùsùlùmí ẹ rí nǹkan kan ṣe, débi wípé majority àwọn ọmọ mọ̀nàfíkì ilẹ̀ Yorùbá nísìnyí àwọn ọmọ àlè láti Senegal, àwọn ìran ọmọ àlè láti Mali àti Saudi tí àwọn bàbá wọn bí irú Kaula, because Alájà Kaula Alátàpàkò ẹnu ara ẹ̀ ló fi sọ, ó ní Senegal ní bàbá òun ti ṣẹ̀ wá, ẹ wá wo irú ayé tí Alájà Kaula Alátàpàkò tó ń dá sílẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ wo bó ṣe bayé jẹ́ tó bọ̀rùn sí jẹ́. Alájà Kaula bó ṣe wà yẹn tó bá jẹ́ pé nọ́ọ̀tì ló wà àfàìmọ̀ kíkí ní màálù má máa bá sùn àbẹ́wúrẹ́. Alájà Kaula á máa breastfeed ewúrẹ́ because ẹ bá wo ìwà tó wà lára ẹ̀ kò síbi tó gbà yàtọ̀ sí àwọn ti nọ́ọ̀tì. Ó bàjẹ́ kíní tá à ń wí kò dé téèyàn bá wà láyé tí ò bá ní tìjú, ẹni tí ò bá ti ní tìjú kò ń ṣọmọ ìran mi. Ìran Yorùbá ní tìjú, amójú, amara, amóhùn, amèdè, gbogbo ọ̀rọ̀ kan ní Yorùbá máa ń sọ, àfojúsọ ló pọ̀jù nínú ọ̀rọ̀ wa. Afárásọ àfi ìkasọ kò sí nǹkan tá a lè fi sọ̀rọ̀ fúnra wa, òun ló pọ̀ jù, àmójú, anítìjú, a fẹ́ mọ ìdílé ẹ, ṣùgbọ́n tẹ bá ti rí àwọn ẹ̀yà tí ò ní tìjú yálà lọ́kùnrin àbí lóbìnrin láàrin wa, wọn kì í ṣojú lówó ọmọkọ ilẹ̀ kó o tó àjíire, bàbá ńlá bàbá wọn wá tẹ̀dó sọ́dọ̀ wa ni wọn ò dẹ̀ lè dára wa láéláé. Ṣé irú Alájà Kaula yẹn ló yẹ kó máa kó ẹ̀yin ọmọ ìran ọmọ aládé kókó yín sábẹ́ tí ọmọ kan ni wọn kì í bá sùn? Bí kíní tá ń wí bá kí Alájà Kaula Alátàpàkò mọ́lẹ̀ tí kíní bá mu ní ti kankan wàláì ó lè máa fi gígbó kíní ìdí ẹ̀ níbi tó wọ́ọ̀sì táyé ẹ̀ wọ́ọ̀sì dé. Ṣé irú ìyẹn nínú ẹ̀sìn mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí ẹ rí pé nǹkan ẹ̀gbin nǹkan ìríra, ṣé irú ìyẹn yẹ lẹ́ni tó yẹ kó máa bọ́ síta kó máa sọ pé òun jẹ́ olórí ẹ̀sìn tá a máa grant interview kiri tá òun rọ́bìlà òun sọ arábíkì, ó dàbí ìgbà téèyàn sọ English bíyà American English àbí English British English èké tó bá sọ ń bẹ̀ ó wá sọ èdè Arabic ó sọ di wèrè mọ́ra ẹ̀ lọ́rùn. Ó wá ń jẹ́ kó ẹ máa rí òun gẹ́gẹ́ bí ẹni wípé òun ti ka Kùránù tán láyé àti lọ́run, òun ló mọ́ jù, òun dẹ̀ ní kìkìdá àkísà ẹlẹ́gbin, wọn ò ṣe é fi ṣàpèjúwe oríire láwùjọ àwọn obìnrin. Káì báwo lẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ yẹn nírọ́ ni mò ń pa wípé kò rí bẹ́ẹ̀ mọ́mọ́ ẹ jẹ́ ká gbọ́ fídíò. But if people go to the genesis of the insecurity, we will not have a solution. That is the genesis of the insecurity in Nigeria. It started. I keep quoting. I've quoted it so many times. Others have also quoted it, not me alone. In 1960, just barely 5 months after Nigeria got independence in October, in fact, in October, I think it was 12 October 1960, the late Sadana of Sokoto, Alhaji Samadu Bello, he said that this new nation, Nigeria, that was the word he used, should be an estate of our great-grandfather, Usman Dan Fodio. And we should never allow a change of power.
He continued, the northern minorities we shall use as stepping stones, and the south we shall use as conquered territory, and we shall never allow them to rule over themselves. This ambition of the Fulanis to overrun Nigeria with their brand of Islam, which does not allow of religious tolerance, even within the Islamic faith itself, with a particular brand of Islam, so that if you don't believe in that brand of Islam, you are to be killed. Because even Yoruba Muslims, Yorubas were Muslims before Danfodio came to Nigeria. Islam in Yoruba land is older than Islam in the north. But we didn't take Yoruba didn't take the Islam from the north. Islam came to Yoruba land through a different route, and it predated that of the north. Even they regard Yoruba Muslims as infidels, because Yoruba Muslims are tolerant. In Yoruba land, we are very tolerant of religious differences. In families in Yoruba land, we have Muslims, we have Christians coexisting, living together, celebrating together. That is our own brand of Islam. So because of that, the Fulanis regard all of us, Christian and Muslim, as infidels. Because if you are a true Muslim, you are not supposed to live happily with a Christian. You are supposed to kill them. So I'm saying that those of us who think we are targets to be killed, by the same people who say they are the same country with us, we have a right to say no. We want to a place where we can live our own life peacefully. Where we can live our own life peacefully without being afraid to go to bed at night. That some people might come and burn our villages and kill us and rape our women. So that is why I don't blame people who are agitating for Yoruba nation, for Igbo nation, for all sorts of other things, because we are all confronted by the same terror, the same terrorism that is now ravaging Nigeria, which is based on this Fulanization agenda. Ṣé fídíò yẹn yé wa? Ṣé gbọ́rọ̀ lẹ́nu àgbà tó bì tí ń gbó? Kí lẹ fẹ́ tí gbọ́? Yorùbá ti ń practice Islamic religion. Kí Usman Danfodio tó lọ introduce kó tó tiẹ̀ tó ronú pé òun bọ̀ ní Nàìjíríà tó tẹ̀dó sí north tó wá ń preach ọ̀rọ̀ Islam fún wọn ní northern part of Nigeria. Ẹ̀yin ilẹ̀ Yorùbá, Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ̀yin ilẹ̀ kọ́kọ́ gba ẹ̀sìn Islam nínú Nàìjíríà. Mo tún yìí tún sọ báwo lẹ ṣe débí, báwo lẹ ṣe ṣe títí irú àbòsí wo lẹ kìbọ́ tẹ́ ẹ sọ orí dìrù mọ́ra yín lọ́wọ́ tó wá jẹ́ wípé ìran ọmọ Fúlàní tí ò níran tó ń wá country kiri tó ń ṣáná ní kiri tó hàn ní history. Àwọn ni wọ́n wá jẹ́ Ọlọ́run yín nínú ẹ̀sìn tí wọ́n bá lọ́wọ́ yín ní orí ilẹ̀ baba yín lónìí. Irú àbòsí wo lẹ fi sí? Báwo lẹ ṣe ṣe? Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi káàbọ̀ sórí ètò tòní lórí TikTok. Màámi Princess Adeleke, mo kí yín. Àánú ni mo rí gbà, mo kí yín o. Olúwọlé Ọláyẹmí, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá 20, mo kí yín, mo kí yín o. Ẹ jọ̀ọ́ ṣaléyàn tó fẹ́ dá sétò ní orí TikTok. Ká tó máa bẹ́tò lọ. Ṣalẹ́ ni tó fẹ́ fi kún ọ̀rọ̀ tá à ń sọ lórí TikTok. Kẹ́ bá wa on mute. Tí ò bá sí, ẹ jẹ́ àtẹ̀síwájú. Ẹ máa bá wa power tap. Thank you. Ẹ máa bá wa power tap. Ẹ jọ̀ọ́. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ ìyá mi. Àkó ṣẹlẹ̀. Èwo lẹ tún gbé wọlé bàbá kìlò. Ṣẹ́yìn lẹ wà ńbẹ̀ mi ò mọ̀. Bàbá kìlò. Ẹ jẹ́ kọ́kọ́ ṣe báyìí náà màmí mo bọ̀ kí tó kí àwọn èèyàn náà ẹ jẹ́ kí kọ́kọ́ ṣe ìpele welcome àwọn èèyàn. Okay. Mo gbọ́ nínú fídíò kan àbáyé yìí náà ti gbọ́ ara àwọn Fúlàní ló sọ. Ẹ bá wa gbóhùn sókè díẹ̀ sí sà. Ilẹ̀ bàbá wọn ní Nàìjíríà. Wọ́n ní ilẹ̀ bàbá wọn ní Nàìjíríà. Ẹnikẹ́ni ò sì ní lé wọn kúrò ní Nàìjíríà fẹ́ni tó bá máa kúrò ní Nàìjíríà fún wọn. Ó yẹ ti gbọ́ fídíò yẹn mi wọn. Bẹ́ẹ̀ni. So
ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí èyí tí Kánò sọ títí ẹ̀ tán òun náà sọ títí ẹ̀ jáde ọmọ kékeré tẹ̀ lòun ó dẹ̀ ní bàbá òun ti pàtàn fóun ṣùgbọ́n kinní kan ni ó ń rú mi lójú màmí kí tó wá kọ̀ntínú lọ ẹ jẹ́ kí n ṣe báyìí mo kí gbogbo lélẹ̀kan sí Lílò lórúkọ tèmi ó sì jẹ́ ọ̀kan lára àwọn Igboho Loyal Fans Media. Igboho Loyal Fans Club in Diaspora mo kí bẹ́ẹ̀ ni mo sì kí màámi Adéọ̀kín ẹ káàbọ̀ ara àwọn akẹgbẹ́ mi lórí ìkànnì yìí nìyẹn mo sì kí yèyé ẹ kú ètò ẹ káàbọ̀ bàbá mú oníbìyí sílẹ̀ lẹ́ẹ̀kú nígbà kankan. Nígbà tí mo gbọ́ bí gbogbo kìíní yẹn bí ó ṣe lọ èmi wá ìrònú kan bá mi wípé ṣé àti ẹ̀ ní àwọn àgbààgbà tó mọ ìgbà tó jẹ́ wípé ó ṣe ìṣẹ̀dálẹ̀ bí Yorùbá ti ṣẹlẹ̀ àti wípé pàápàá kí ló gbé Yorùbá dé irú ibi yìí débi wípé Fúlàní wọn máa ta wá láyà kò wá sí àgbààgbà kankan tó jẹ́ pé ó lè reply á wàá sọ wípé à ń silent sùúrù irú sùúrù wo la wá ní títí débi wípé wọ́n fi ń pa àwọn ọba lọ́ba wa títí dèsì yìí ẹ̀sìn yìí náà ló ń fa wàhálà yìí o kò sí nǹkan mi o ẹ béèrè kan èmi á dáhùn ìbéèrè yẹn ẹ ní kí ni ṣé àwọn èèyàn wa wọn ò mọ̀ wípé ẹ̀sìn Islam ti wà bífọ́ kí fódíò àbí kí ni wọ́n ń pè é kó tó wá kalẹ̀ sí bẹ́ẹ̀ ni Usman fódíò kó tó wá kalẹ̀ sí ilẹ̀ Haúsá ń bẹ̀ kó tó di wípé wọn tẹ̀ wá ń pè nílẹ̀ Haúsá mọ́ ń sìn báyìí wọ́n ti pín nǹkan ṣoṣo tó kù nílẹ̀ Haúsá bó ṣe wà yẹ òun ni èdè wọn lẹ́yìn èdè wọn gbogbo nǹkan wọn ti parun political career ìyẹn ti lọ tátẹ̀ ti sọ pé entertainment wọn ìyẹn ti lọ Fúlàní ti gba gbogbo nǹkan tó ń jẹ́ Haúsá wọ́n ti gbà mọ́ Haúsá lọ́wọ́ nígbà tí wọ́n wá ṣe paríparí wọ́n bẹ̀rẹ̀ sí ní fa àwọn Haúsá káàkiri ẹ̀ lè rí bí kankan tó ti ń pa Fúlàní láíláí kò ṣeé ṣe nítorí náà bàbá kíná porúkọ bàbá wọn ní Sokoto Sultan Sokoto Sátánì Sokoto ó ti sọ̀rọ̀ ó ní nǹkan mẹ́ta lòún wà fún ìkíní òun wá defend Nàìjíríà fún àwọn èèyàn òun ìkejì òun wá fún tribe òun Fúlàní ìkẹta kí ló tẹ̀tú pé kẹta yẹ gẹ́sẹ́ bó Islam ó ní nǹkan mẹ́ta lòun wà fún láti defend Fúlàní tribe ẹ̀ láti defend Nàìjíríà láti òun stand fún Nàìjíríà òun stand fún Fúlàní òun stand fún Islamic religion nǹkan mẹ́ta yẹn ló lòun stand fún. èmi wá gbé kudos fún President Bola Ahmed Tinubu ṣe rí tí ìbá ṣe pé tẹ́ bá rántí 2003 màmí ìjà tá à ń jàbọ̀ láti 2002-2003 tá a jàwọ́ 2003 lórí ọ̀rọ̀ presidential tá a tako bàbá Tinubu tán Ọlọ́run pọ̀ mọ́mọ́ ẹ̀ ìpòsì Tinubu lé wa lórí ni. àwa kà á sí nǹkan tí wípé poison ni bàbá Tinubu jẹ́ fún àwa nígbà náà ṣùgbọ́n nísìnyí glory ńlá ló jẹ́ fún wa. tí kì í bá ṣe pé bóyá Ọlọ́run lo bàbá Tinubu yìí ìgbà tí ó possible kó jẹ́ pé wọ́n ti máa finalize gbogbo Nàìjíríà tán ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n á ti finalize gbogbo Nàìjíríà láì bàbá torí already wọ́n ti surround wa ṣé ẹ gbàgbé pé wọ́n ti surround gbogbo ìlú gbọ́ pátápátá kó tó di wípé Ọlọ́run gbé Tinubu débẹ̀ nígbà tí Tinubu débẹ̀ ó wá ń le sí àṣé bàbá tẹ ó fi sùúrù tẹ́ wọn lọ́rùn ni nígbà tí bàbá wa yọ sí wọn àtinúgbò àti gbogbo ẹ̀gán sí báyìí ó tẹ̀tí lójú bí tẹ̀tí lè gbọ́ Fúlàní mọ́ nítorí ìdí èyí ó gbé fún bàbá Tinubu Ọlọ́run lọ́ra ẹ̀mí bàbá yìí Ọlọ́run lọ́ra ẹ̀mí ẹ̀ fún wa ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ ṣe Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe fún un kó sì ṣe nírọ̀rùn òun nínú mi ṣe dùn fún bí mo ṣe tako Adémọ́lá Adeleke ní Ọ̀ṣun State tó bí mo ṣe tako ṣùgbọ́n inú mi wá dùn fún lẹ́yìn ìgbà tó wọlé tán ó ní ìlérí tóun ṣe o òun ò lè gbẹ̀yìn lẹ́yìn ìlérí yẹn wípé òun ẹ̀dọ́sì òun ò lè yóò padà pé òun ẹ̀dọ́sì Tinubu òun dẹ̀ ti ẹ̀dọ́sì ẹ̀ nítorí pé ọmọ Ọ̀ṣun ló ń ṣe ó dúpẹ́ pé ó rántí Ọlọ́run á ṣẹ̀ tó ń lọ́ra ẹ̀mí ẹ̀ á dẹ̀ Ọlọ́run á fún ní ìfarabalẹ̀ láti parí sáà kejì tó ń bá lọ yìí tó wọlé tán yìí nítorí ṣe rí àwọn ará bí wọn ní kankan láti ṣe fún wa o ohun tákọ̀ wá ní àwọn èèyàn wa tákọ̀ torí owó
tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tánbà àwọn ọmọ ìyá wọn jà lórí owó ìyẹ́ àwọn ajagun gbẹ̀sìn àbíbàdé ajagun gbẹ̀sìn wọlé tó jẹ́ wípé àwọn láyé wọn wá ń run pátápátá tó jẹ́ pé nǹkan tó kù ní wípé káṣà destroy ilẹ̀ Yorùbá àwọn ló fira wọn sábẹ́ àwọn Fúlàní fúnra wọn Fúlàní kọ́ ló pè wọ́n àwọn ló lọ fira wọn sábẹ́ Fúlàní ó dẹ̀ ti ṣẹlẹ̀ báyìí ṣé bí òun náà láti ń takora wọn yìí ìyé àwà lórí ètò ẹ máa bí tó bọ̀. ẹ ṣeun God bless you ẹ ṣe mo fẹ́ kí a play video yìí lẹ́ẹ̀kan sí kí ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn nọ́dánà ẹ jọ̀ọ́ kí ni wọ́n fẹ́ gan kí ló gba. The greatest service Tinubu will render this country is not to have been president. After you achieve your president, please don't run again. Please, for this country, for your own sake, don't run again. And I'm still saying so. He has nothing left to offer. You've been president for 4 years. The records will always show you were president. You didn't do very well. The statistics that you dish out will tell you that, did reforms and they paid out. The reality on the ground is that you're quite possibly the worst president Nigeria ever had. Really, sir? Yes. I mean, look, the problem is the disconnect between the government and the people. Catholic bishops went to the president. These are highly respected people. He must have thought, this is a good outing for me. Otherwise, he wouldn't even have agreed to meet them. Everybody knows them. They went to him, politely said to him, Mr. President, the people are not happy with you. They are hungry. They are insecure. There are a lot of problems running in the country. For every issue they raise, he said, no, you're wrong. I am right. There is no hunger in this country. What you're saying is not true. Now, for goodness sake, a president in charge of his faculties, in charge of a country that should have prepared him, would not do this. You could say, well, there are issues about hunger and we acknowledge the fact that our reforms have failed to yield dividends. They're either long yielding or they've suffered from design problems or implementation problems. No. He says no. The Nigeria you're painting is not the Nigeria I know. Now, so we have to ask the question, what Nigeria do you know, sir? Which Nigeria do you live in? You live in a Nigeria that lives in your head. And the ones that people tell you, oh, you're a great president, sir. You're doing everything right. And who are these people? The people around him in the villa, all the politicians he had gathered in his room in anticipation that in 2027 he can come back and win an election again. Everybody is telling him, sir, you're the greatest president in this country. I mean, it will take a superhuman not to believe that kind of thing. And yet, the more he believes that his reform is on course, he has done well, okay, it may take some little time to show, but we've done well. Well enough in 3 years' time to make this country more unlivable. A lot of security is becoming worse. Poverty is becoming worse. Young people are losing faith that this country will ever be good enough for them to live in. This is the Nigeria he's leaving behind. So how else do you judge President Tinubu? Other than the fact that he satisfied a personal ambition to be president. And beyond that, he did nothing. ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ wọn wọn tí fẹ́ mọ̀ wípé Yorùbá ti jẹ́ Osun mọ́ ọkọ ìyá yín ló wà ńbẹ̀ yìí Tinubu lọkọ ìyá yín is the best candidate lásìkò yìí fún situation tá a wà nínú Nàìjíríà. Ẹ jọ̀ọ́ ọmọ Yorùbá mo ní ẹ má dọmọ nù pẹ̀lú omi ìwẹ̀. Mo ní ọmọ ìran mi ẹ má jẹ́ abínú jù ká má bàa fi kan tó kù ká fi ṣera wa. Bí wọ́n bá bojú Tinubu jẹ́ ní next year. Jọ̀ọ́ kí lè retí ẹ wọ́n padà wá fi bú ẹ wọ́n yìí máa padà wá fi bú ẹ. Bẹ́ẹ̀ ni wọ́n padà fi bú ẹ. Torí báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ò ṣe. Mo ń bi ẹ́ ìgbà tí Buhari wà ńbẹ̀ nọ́dẹ́nà
Baba Mohammed nìyẹn, gbogbo wọn sunkún kiri, wọn grant interview everywhere. Tinubu should not come back. If Tinubu second time, if Tinubu wins second time, North is finished. North is dead. Kí ló wá ń bà wọ́n lẹ́rù? Kí ló ń bà Northern lẹ́rù nínú ìjọba Tinubu? All of a sudden, Baba President Bola Ahmed Tinubu became ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀ ní North. Ṣé ẹnìkan lè ever sọ fún ìwọ wípé there is going to be a politician nínú Nàìjíríà tí àwọn Northern Caliphate, tá bá sọ pé Northern, àwọn Fúlàní là ń sọ o, àbí tribe tó wà ní northern part of Nigeria yàtọ̀ sí Fúlàní, wọn ò ní problem pẹ̀lú Tinubu o àbí àwa Yorùbá o, àwọn Fúlàní ni o, because ní 1960 tí wọ́n fún wa ní independent, tí àwọn Britiko tí wọ́n sọ pé wọ́n jókòó lẹ̀ nọ́nà ọjàgbólẹ̀, wọ́n mú okùn ẹ̀dá ní, wọ́n gbé agbára political power tó máa govern Nigeria. Ẹni tó bá dẹ̀ gbé power yẹn fún àwọn non máa dominate Nigeria. Britiko gbélé wọn lọ́wọ́ because wọ́n rí wípé wọn ò lè fọwọ́ tọ́ wa lọ́pọlọ. Ó kàn lè dédé Ṣàngó orí mi kí n máa lọ gọ́gọ́gọ́gọ́ máa bí ẹ̀nà kí what kàn fà á, kí ló ṣẹlẹ̀ gangan kó tó máa Ṣàngó orí mi. Wọn ò dẹ̀ fẹ́ èèyàn tó máa dìdìrìn fún wọn. Wọ́n wá wò wípé kí náà lè fà wá. Wọ́n ní káwa gba education. Wọ́n ní káwa gba education, ká di education mú. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu kọ́là wa. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ máa o. Ẹ kálẹ́ sà. Ọmọ ní ṣé mo lè dá sọ̀rọ̀ díẹ̀? Ọ̀rọ̀ ṣé ẹ lè dá sọ̀rọ̀ ẹ̀yin lẹ́lẹ̀ tó. Ó yá, ẹ máa sọ̀rọ̀ yín, mo ti gbé yín sí speaker sà. Ṣé rí, mo máa pe kíní lẹ́ẹ̀mẹ́ta. Yorùbá, Yorùbá, Yorùbá. Ṣé rí first time tí Yorùbá máa jẹ presidency ní Naija lélẹ́yìí o. Ẹ wo ìhà tí current sitting president tó kọ sáwọn people yìí. Tẹ́ bá ever ṣe mistake pé wọ́n padà sórí oyè, Ọlọ́run ní jẹ́ kí Yorùbá fi ìlú yẹn lẹ̀ o. I'm telling you right now. Èmi ń sìn 29 years ago ni mo ti kúrò ń bẹ̀, mi ò dẹ̀ fẹsẹ̀ kan bẹ̀ mọ́. So mo mọ nǹkan tí mò ń sọ. Yorùbá, ẹ jẹ́ ya mú ẹ fọwọ́ títí yín mú o. Ẹ má lọ ṣe mistake ayérayé tí retaliation yẹn tí ó máa jẹ́ pé ó ní nǹkan kan tí wọ́n ṣe nílùú Amẹ́ríkà gbà yẹn. Wọ́n pè ní march of death. Ọlọ́run ní jẹ́ wọ́n ṣe march of death fún Yorùbá o. So ẹ pay attention sí nǹkan tẹ̀ ń ṣe, bàjẹ́ ni. Torí ìhà tí bàbá ìkọ sí wọn, àwọn kan wá fẹ́ lè wá gbé wọn létà ni mo sọ fún yín. So ẹni tí ó bá ti jì kó yá pay attention to what is going on. So Ọlọ́run ni mo fi bẹ̀ yín o. Yèyé dára máa sọ ẹ má fomi, ẹ sọ pé kó má da omi pẹ̀lú ọmọ kó má dànù. You better pay attention to what you are doing. It's about the future of those that are living there and the future of the generation to come. Okay, are you now telling us wípé Tinubu is not doing well, that as ọmọ Yorùbá ó yẹ kí wọ́n kò yẹ kó ṣe second term lẹ́ńtírà láti sọ pé kí Yorùbá kí wọ́n vote out àbí? Mo ní pé àbí kó wà ń bẹ̀ forever mà ni mo bá yín sọ. Àṣọ ẹ ṣeun jàre. Ẹ má ṣe mi ṣẹ́rí ẹni tó bá lọ vote ẹlòmíì. Ọlọ́run ni mo fi ń sọ̀rọ̀. Yorùbá regret ẹ. Bàbá kẹ́tọ́ máa lọ lórí ètò. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ ti rí ẹni Edo state kan tó jẹ nínú Nàìjíríà tí àwọn Fúlàní Caliphate tí wọ́n ń gbọ̀n kíjokíjo báyìí rí? Torí ó ní mo ṣe sọ pé àkọ́kọ́ tí Yorùbá máa jẹ́ lélẹ́yìí. Wọ́n ní tí Tinubu bá ṣe sẹ́kọ́ntà tó bá win ní sẹ́kọ́ntà wọ́n láyé wọn ti bàjẹ́. Àwọn Fúlàní ló finish o, kò ń ṣe gbogbo náà tí o. Àwọn Fúlàní náà reverse sí o, kò ń ṣe di ó náà tí o. Yèyé dára, wọn ò rí irú eléyìí rí ni. Wọn ò rí irú ẹ̀rí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ máa sọ kínní kan. Ẹ sọ pé Yorùbá jẹ́ ń pè yín. Ṣé rí nǹkan kan wà, èdìdì Ọlọ́run wà, ó wà lára yín. I'm telling you, ẹni tí ó bá mọ̀ kó yá jẹ́ kó yẹ yé. Ta ló ń kí Ọlọ́run? Mi ò rẹ́ni tó kí Ọlọ́run bíi Yorùbá rí.
So pay attention. There's a reason you are created. Ẹ wo bó ṣe sọ Nàìjíríà di. Àwa dàbí ẹni pé àwọn nǹkan tá à ń ṣe. America and what in the world is that? Wọ́n wá ẹjẹ́ sọ kí nìkan fún yín. Yorùbá Nàìjíríà pẹ̀lú àwọn tó embarrass dúdú láyé. Nígbà tó yẹ pé tán bá wò Giant of Africa, Lion of Africa, tí táwọn ọ̀dà kọlọ̀ bá wá wò wá, á wá dàbí nípa àwọn nǹkan tó ń ṣe, báwo náà ṣe fẹ́ fún wa respect? Wọ́n ò lè fún wa respect now. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ má dán ọmọ nù pẹ̀lú mi o. Bí iye dáhà ṣe máa sọ o, you better pay attention, this is about your future. Ẹ sọwọ́ bóyá ẹ láìkẹ́ àbẹ́ ẹ láìkẹ́ ẹ wo nǹkan tó ń ṣe ní kẹ́ bí àtẹ́. Tinubu ń fèsì ó tírìtì fọ́kọ̀pù àwọn nọ́dánà tí wọ́n bá yé Nàìjíríà jẹ́ àwọn náà ń kógun jà wá economically àwọn náà bá jẹ́ insecurity àwọn náà bá jẹ́ bí Tinubu ṣe fèsì wọn bẹ̀ àwa tó kù nílẹ̀ kó tó ajíire Yorùbá kí gan ni iṣẹ́ títí wá. Ṣákan máa káwọ́rọ̀ ní takọ̀ máa wò wípé Tinubu ti wà bẹ́ẹ̀ ẹ jẹ́ káwa máa sùn ká máa jí ṣé kò yẹ àsìkò káwa náà jí bí Tinubu ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn káwa náà ká bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ gidi nílẹ̀ kó tó ajíire ká gbogbo ìwà ìbàjẹ́ gbogbo orí burúkú tó ti ń ṣe ìfọwọ́lálẹ̀ bẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní tú gbogbo nǹkan ṣe ẹ wo orúkọ tó ṣẹlẹ̀ ní ìbò Ọ̀ṣun mo ní ó speak volume wípé yes Yorùbá ti jí a máa gbowó ẹ̀yin politician a ní dìbò fún yín tá ẹ̀ bá ti ṣiṣẹ́ ibi tí ọ̀rọ̀ yẹn dúró sí nìyí ọbẹ̀ bàdí ní. Ọbẹ̀ bàdí ní. Ó yẹ kí gbogbo ọmọ Yorùbá fọwọ́ sọ̀yà. Wọn ò rírú eléyìí rí ni ó jẹ́ kàyéfì fún wọn. Ọlọ́run dẹ̀ ló ń ṣiṣẹ́ ìyà yẹn ti tó. Ṣèbí wọ́n ti fokùn ilẹ̀ yẹn wọ́n fi lé wọn lọ́wọ́. Kí náà ṣe kí la rí ń bẹ̀? Nothing láti 1960. Absolutely nothing. Nothing. Ẹ̀wò 2026 la wà yìí. Tọ́ bá ní àṣẹ níná wá náà wò níná. Ṣé ilé títì wà kò sọ́nà? What in the world? That is an insult. Bẹ́ẹ̀ mọ̀. You are insulting the black race. They did nothing and they are not ready to do anything. Their life is about religion. Religion is not our life. We have our life. Religion is one of the things. Nílẹ̀ Yorùbá is not the major thing. But ní ọ̀dọ̀ àwọn Fúlàní, religion is the only thing. Come on. Sísá mọ́mí mi ẹjọ́ torí Ọlọ́run. Wọ́n lo AK-47. Ṣé Yorùbá ń jí wọn ní kátù ni? Àbí Igbo ló ń tí wọ́n ń ká tí wọ́n fi nídìí AK-47. Ó ní ṣẹ́rí èmi bí mo ṣe wà yìí ó ní àwọn kankan tí mi ò lè sọ fún gbogbo ẹ̀ ló yé mi ṣẹ́rí ẹni tó bá nìbọn lọ́wọ́ ló nílùú. Yeah, he who controls God controls the government. Yes. Bẹ́ẹ̀ ni ẹ wá wo nǹkan tí ọmọ Yorùbá yìí wá ń ṣe ó wá pín ní yẹlẹyẹlẹ ẹ wá ní pé ẹ fẹ́ràn ẹ̀. Ó ní àwọn Air Force yẹn ó pín sọ́dọ̀ wa ẹni pé ẹ fẹ́ràn ẹ̀. Tinubu ti decentralize gbogbo agbára military ìyẹn lásán ó ń fọ́ wọn lórí wípé gbogbo agbára yẹn ọ̀dọ̀ wọn nìkan ló yẹ kó wà. Tinubu wá pé yẹlẹyẹlẹ ẹ wá respect kan sọ wípé second term ẹ torí wọn mọ nǹkan tó máa ṣe tẹ́lẹ̀ mọ́ epo ní ìdí second term ẹ jẹ́ ká jí. Mọ́mì mi ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣe rí nínú ìtàn Yorùbá nínú ìtàn Nàìjíríà kò sẹ́ni tó bá wọn dánwò ẹ̀ wò ni mò ń bá yín sọ. Wọ́n bá wọn dánwò rí. Yorùbá ẹ má ṣe mistake o. Ẹ jẹ́ wá sọ àṣírí kan fún yín. Tí wọ́n bá padà wá rúlu yín, ẹ máa mọ nọ́mọ̀ lẹ́nu Gàmbàrí o. Ẹ má ṣe mistake ayérayé o. Èmi 29 years ni mo ti kúrò ńbẹ̀. Mi ò tẹ́lẹ̀ rí. Mi ò nọ́mọ síbẹ̀, mo ò náyà síbẹ̀. Ṣùgbọ́n ṣẹ́ rí okùn fẹ́ yẹn le ju nǹkan mi lọ. Yorùbá ẹ má ṣe mistake o. I'm telling you right now. Torí ẹ máa fi Nàìjíríà yẹn lẹ̀ fún wọn. I swear to God. Ẹ máa ibi tó máa bá yín fàdé ẹ fi ilẹ̀ yẹn lẹ̀ fún wọn ni. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ti fún yín ní opportunity o. Ẹ má ṣìlò. First time Yorùbá ó fún yín ní opportunity for the future. You better seize it and secure it for your children to come. I don't have anything to say other than that.
Thank you for your time. May God be with you, man. Amen, sir. God bless you for calling. Thank you. You are welcome, Bye-bye. Baba. Bye, sir. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn ẹ̀yin èèyàn mi. A ti ń jí àsùnmọ́ inú mi dùn. Tẹ́ bá gbọ́rọ̀ lẹ́nu Baba Muhammad. Only if Tinubu wins the second term, North is finished. Are you trying to tell me that you don't really understand who is referring to as North is finished? He's not referring to the Benue or every other ethnic or tribe in another part of Nigeria. He's referring to the Fulanis, the Fulani caliphate, the caliphate, the cabal. They won't believe wípé àwọn ni wọ́n ní Nigeria. Nigeria belongs to them. Politically, they hold Nigeria. Everything, they hold Nigeria. Àjọ wọn ní gbogbo agbára military tó fi ń ṣọ́ gbogbo Nigeria. Not lọ́dọ̀ wọn ló wà. Everything nípa Nigeria, igi mú wọn ló wà. Tinubu débẹ̀, ó decentralize agbára yẹn. Ẹ wá expect kínú wọn dùn. Agbára táwọn nìkan gbé dání tó fi ń hàn gbogbo everybody léèmọ̀. Wọ́n wá pín, wọ́n ṣá yẹ́lẹyẹ̀lẹ. Ó pín ti south síbẹ̀, ó pín ti south west síbẹ̀, ó kàn pín gbogbo ẹ̀ káàkiri. Agbára àwọn northern caliphate ó wá lọlẹ̀ wọ́n wá sọ pé tó bá ṣe second term economically Tinubu ti bà Nàìjíríà jẹ́ àwọn wo ló jẹ Nàìjíríà àrùn economically àdénàdè wọn lẹ́nu ìgbà tí bàbá Tinubu bẹ̀rẹ̀ ṣé o mọye tí ilé tó ti sísì property tó ti sísì lọ́wọ́ Malami tí ó lè àkáǹtì fún ibi tó ti rówó gbogbo wọn there was another one tó gba trillion lọ́wọ́ ẹ̀ gbogbo wọn àwọn Buhari 8 àwọn ni wọ́n bá yé Nàìjíríà jẹ́ the subsidy we are even talking about ṣe báwọn kaba the same kaba yìí àwọn ni wọ́n kówó yẹn tí wọ́n pín láàrin ara wọn kò síbi tí wà tèmi gbà benefit from it kẹ́ gbogbo kíní yẹn Tinubu wá stop and you're not expecting them to be happy all of a sudden northern àwọn Fulani caliphate kàn déédéé wake up from their slumber ni wọ́n kàn déédéé bẹ̀rẹ̀ sí ní feelings fáwọn masses in Nigeria ni the same northern part of Nigeria is the most poorest area in the whole world all of a sudden wọn tí ìró wípé ní nọ́ọ̀tì ta ló bá yé nọ́ọ̀tì jẹ́ ṣé Tinubu ló bá jẹ́ ni ṣé Tinubu ló bá yé nọ́ọ̀tì jẹ́ ṣé nọ́ọ̀tì ṣẹ̀ṣẹ̀ débẹ̀ lẹ́nu ìgbà tí Tinubu become president ni kí ló dé tí gbogbo owó tí wọ́n ń rí tó já wọn ni wọ́n control monetary wise nínú Nàìjíríà tó bá sọ pé wọ́n pé allocation ṣé báwọn ni wọ́n gbowó jù. And what they don't know is that Tinubu was also having a backhand in the US. You understand? Tinubu should be very, very careful because the Northern want to poison the Fulanis. They are searching for any means to poison him. I heard it as well. At the other hand, the Igbos want to also kill him. That is the new information they came. Okay. Because they don't know what to do right now because Tinubu have taken over. But I want to call on my fellow Yoruba. It is our last chance. It is Yoruba last chance. If we do the mistake, Obi or the article coming is finished. It is finished. Ẹ kàn imagine the combination ọmọ Igbo àti Fulani lórí ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ ṣíọ ìyà. Ṣé rí Lagos State yẹn? Ẹ jẹ́. Rántí o, kì í ṣe Lagos State gbogbo ilẹ̀ kóòtù ajírelẹ̀ Yorùbá ní àwọn ọmọ Igbo ti tira wọn bọ̀. One way or the other tí wọ́n ti rin ilẹ̀ dòó ń bẹ̀. Ẹ kàn lọ́jọ́ kágbára bọ́ sọ́wọ́ wọn ká ẹ wá rí mẹ̀mẹ̀. Ẹ rò wípé bẹ́ẹ̀ yìí ṣe ń náìsì sí wọn sìn. Tẹ́ ẹ̀ ń bá wọn ṣeré tẹ́ ẹ̀ ní wọn lára. Táwọn bá tẹ l'opportunity yẹn. Ẹ rò wípé bẹ́ẹ̀ yìí ṣe é ṣe fún wọn làwọn ṣe máa ṣe fún yín. Ojú yín máa bó. Ẹ tí ì rí nǹkan kan. Ẹ fi ìkà tó kù kẹ́ fi ṣera yín kẹ́ má gbọ́ràn. They still have the war, this problem issue in the head. And they are saying that whenever they come to on the power, they will lock the Yoruba down and throw all of them in the sea. They don't care. Ẹ ṣé sà. God bless you, Baba. Ẹ lọ ẹ kálẹ́ o, ẹ jọ̀ọ́ tẹ́ bá ti pè ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ 2 minutes so that a lè gbé kọ́ọ̀lù tó pọ̀. Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò mà. Yes, ma.
ẹ má bínú, ẹ fèsì mi níbi tí mo ti orí fóònù, ẹ bá mi yí volume ọ̀dọ̀ yín yẹn sílẹ̀, ẹ̀yin ẹ fèsì mi pẹ̀lú mi bí 2 minutes fún yín láti sọ̀rọ̀ mà. Okay ma, ẹ kúrò lẹ gbogbo lé, in fact, ṣé ẹ ń gbọ́ mi mà? À ń gbọ́ yín báyìí sà. Mo fẹ́ dá sí ọ̀rọ̀ ṣẹmọ̀ gbogbo program tí mo ti wò láti jọ Monday pẹ̀lú nǹkan tẹ́ drop. Mo fẹ́ sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho. Inú mi dùn púpọ̀ yìí pé ẹ take a decision pé wọ́n gbọ́dọ̀ lọ fún meeting yẹn tí ò bá ti jẹ́ níbi tí ó jẹ́ neutral ground. Ó tọ́ tiẹ̀ ni ẹ ṣe tẹ sọ̀rọ̀ lọ́bẹ̀. Mo fẹ́ pè yín lọ́jọ́ yẹn pé ìjọ tí ò bá ti jẹ́ neutral ground, but thank God that you mentioned it and you took the decision. God bless you. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín o. I trust you. Ẹ̀yin ni akéde Yorùbá one. You work the state. God bless you. Thank you. Olúwa túbọ̀ máa fún yín o. Olùgbẹ́ mo fẹ́ bá yín sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá. Ìjọ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀ ní àsìkò tá a wà yìí. Ọ̀tẹ̀ máa ń pààyàn, ó máa ń tẹ̀yàn rí ní o. Ẹ jọ̀ọ́ bá a ṣe lè gba ilẹ̀ wa. Ní through gbogbo agbára gbogbo every area tá a bá fi lè gbà kọ́lọ́n kó fún wa lórí ọ̀fẹ́ láti gbà because ẹ jẹ́ ká fi gbogbo ìjà tá à ń bára wa jà sí ìjà fẹ́ là ń jà o àwa la fẹ́ràn ara wa jù ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run bẹ̀ yín ẹ jẹ́ ká fi sílẹ̀ ẹ jẹ́ ká let us vote rightfully for this man Tinubu lẹ́tọ̀ọ́ gbogbo ara sọ pé àfẹ́ wọn nígbà àkọ́kọ́ bọ̀ ní ìsíngbà tárí gbogbo wọn tó ń ṣẹlẹ̀ ẹ wo bọ́n máa ń ṣe fèsì single handedly ló fèsì àwọn caliphate ló lè ṣe máa yẹ try o. president tó ti ń go through Nigeria tó ever ṣe èkó tó ṣe yìí ẹ wo láti ìgbà tó ti ń bọ̀ láti 1930 something ẹ wo títí di ìsìn yìí ẹ wo gbàrà tó wá gba òmìnira 1960 yà ẹ wò ní ìsìn títí di ìsìn kò sẹ́nìbọ̀dì tó stand up to these people tó wá rí èèyàn kan ṣoṣo tó stand against them wọ́n máa fi làkàlàkà jẹ́ ká support bàbá yìí ẹjọ́ tọrọ lọ́yìn ọmọ Yorùbá ẹjọ́ mo fi Jésù bẹ̀ yín ni tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ pé mo lè lọ register máa torí ẹ̀ fly lọ sí Nàìjíríà máa lọ vote fún wọn honestly and I mean it ẹjọ́. ṣé tiẹ̀ tún rélé tí bàbá tún ṣe ní Ọ̀ṣun state yìí Tinubu try o Ọlọ́run gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun yìí this free and fair election Ọ̀ṣun state bàbá Tinubu fẹ́ bẹ́ẹ̀ ni o gbogbo wa la mọ̀ pé tí Tinubu bá sọ wípé APC nìkan declare as a winner bẹ́ẹ̀ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.